Alhamdulillah wassalatu wassalamu ala rasulillah subhanaka la ilma lana illa ma 'allamtana innaka antal alimul hakim rabbi shrah li sadri wa yassir li amri wahlul 'uqdatan min lisani yafqahu qawli. Assalamu alaikum wa rahmatullahi wa barakatuh. Akí gbogbo àwa tí à ń gbọ́ wa lásìkò tí à ń gbọ́ra wa yìí àti ní gbogbo àsìkò àti gbogbo àyè tí a ti ń gbọ́ra wa. Akí wa sí káàbọ̀ sí orí ètò yìí, ètò wa ètò yìí ni ètò Kissushil Qur'an al-Karim àbí Kissushil Qur'an al-Karim. Ibi tí a ti ń gbé àwọn ìtàn ọlọ́kan òjọ̀kan èyí tí Al-Kur'an tí ó sọ nípa rẹ̀. Èyí tá a sọ last òun náà ni ọ̀rọ̀ nípa Qabil àti Habil, torí pé ìtàn náà ìtàn tó gùn ni tó jẹ́ pé kò síbi kan tí yẹn fẹ́ lè ní ẹja pẹ̀lẹ́ yìí tì, òun náà ló jẹ́ káwọn máa lọ ní pẹ̀lẹ́pẹ̀lẹ́ gẹ́gẹ́ bí àdéhùn tá a sì bá wa sọ pé tíra àfáwa Ibn Kathir èyí wọn tíra tó ń jẹ́ Kissushil Qur'an al-Karim òun náà ni èyí tí a máa fi najú lórí ètò yìí. Ibi tá a bá dé òun náà nígbà tí àwọn méjèèjì àti Qabil àti Habil tí wọ́n qarraba qurbana táwọn méjì gbé qurban síwájú Ọlọ́run láti pé kí wọ́n lè mọ ta ni ó fẹ́ ìyàwó láàrin àwọn méjèèjì. A ní pé iná sọ̀kalẹ̀ láti sánmà ó gba ti qurbanu ti Habil kò gba ti qurbanu ti Qabil, torí pé pákéjì ti Habil pákéjì tó gbádùn ni bí ọ̀kan náà àfáà kọ́nà kó bá kẹ́ wọn àfáà ní pákéjì tó gbádùn ni pákéjì tó dáa pákéjì ti Habil ó wò pé ẹni tí òun fẹ́ ṣe nǹkan fún ọ̀nà jẹ́ pé àwọn àfáà nínú àwọn àlàáfáàrù tó dáa ó ní pé tó bá fẹ́ ṣe nǹkan wò ó pé àbí kó tó dìgbà yẹn gan hadith Ànábì sallallahu alaihi wasallam yóò wá pé tí a bá fẹ́ ṣe sàárà wọ́n ní kó tó di pé sàárà àwọn yóò bọ́ sọ́wọ́ ẹni tó ń béèrè yóò kọ́kọ́ bọ́ sí ọwọ́ Ọlọ́run yóò kọ́kọ́ bọ́ sí before ọwọ́ ń tọ̀hún tó bá ti wá tírú màlúmà yẹn tírú èrò yìí tó bá ti wà nù làákàyè rẹ a jẹ́ pé nǹkan tó bá máa mú jáde yóò máa jẹ́ nǹkan tí ó mọ̀ ọ́n tí ó fi lè nǹkan tó jẹ́ pé Ọlọ́run ní ọkọ̀ tẹ́wọ́ gbà á kó tó di ọwọ́ asail. So irú bẹ̀ yẹn irú àwọn àgbọ́yé bẹ́ẹ̀ bóyá iná ló wà ní ara àfáà Habil nǹkan èyí tó dáa jù nínú nǹkan tí wọ́n ní wọn làáfà ni wọ́n present fọlọ́wọn ọba. Àmọ́ bàbá àtọ̀hún bàbá Qabil ìgbà táwọn fẹ́ present nǹkan èyí tó worst jù nínú nǹkan táwọn ní òun náà ni àwọn present. Ọlọ́run ọba gba ti Habil bàbá tó mú ẹran gidi tó fi ilẹ̀, kò dẹ̀ gba ti bàbá ti Qabil èyí tó jẹ́ pé pàǹtí ló kàn kó jọ lóko àwọn ewé àwọn gbogbo ẹ̀ ó kàn kó sínú apẹ̀rẹ̀ pé yá wọ́n ní bínú ṣe bí Qabil nìyẹn ó bá sọ pé máa pa ẹ́ àsọ bẹ́ẹ̀ òun làkọ́kọ́ ẹni tó kọ́kọ́ ní máa pa ẹ́ òun sì làkọ́kọ́ ẹni tó kọ́kọ́ kì í ṣe pé ó sọ lásán ó execute ẹ̀ he said it ó sọ bẹ́ẹ̀ ó dẹ̀ execute ẹ̀ ó dẹ̀ ṣe é. àlọ́ òní fẹ́ twin sister mi níṣẹ́ ó dúró lórí ẹ̀. Habil gbà tó wọ́n fún ní èsì ńkọ́ ó ní innama yataqabbalu Allahu minal muttaqin èyí ẹni bá bẹ̀rù Ọlọ́run lọ́lọ́mọ ń gbà kí wàá ní ẹ̀ṣẹ̀ mi èmi ṣe tèmi ìwọ náà ṣe tiẹ̀ Ọlọ́run gbà tèmi kò gbà tiẹ̀ kí ni problem kí ni fault tèmi. ọ̀rọ̀ yìí wọ́n ní àfọwọ́ Ibn Jarir àwọn ni wọ́n gbà wá níbi eléyìí. So bákan náà nínú àwọn ọ̀rọ̀ tí a lè má sọ nípa rẹ̀ ọ̀rọ̀ náà ni ọ̀rọ̀ tí Al-Ufi àfáà tí wọ́n gbà látọ̀dọ̀ Ibn Abbas, torí pé lómi ò máa wò pé wáì tó fi jẹ́ pé wọ́n wá gbé sàárà kalẹ̀ etiquette wọ́n gbé sàárà kalẹ̀ síwájú pé àjẹpá àwọn tí wọ́n ń ṣẹlẹ́bọ nísìnyí náà tí wọ́n ń ṣẹbọ tí wọ́n máa ń gbé ìpèsè sóríta àjẹpá àwọn náà right nìyẹn a wá sọ fún wọn pé ọ̀rọ̀ tó sọ ohun àfáà Ibn Abbas wọ́n ti fún ọ lésì rẹ̀. sẹ́wọ̀n pé láwùjọ ti wá nǹkan téèyàn ó sọ náà pé wọ́n ní pèsè wọ́n dẹ̀ gbé síta ìkànnì gbé tiẹ̀ kalẹ̀ ìgbéjì gbé tiẹ̀ kalẹ̀ àwọn àkọ́kọ́ náà kì í ọkọ̀ ṣèta ni wọ́n gbé sí wọ́n kọ̀ rọ́bà rẹ̀ ni ó lè jẹ́nu ilé náà ó ti ráhùn aláwọ̀kọ́ nìyẹn tó bá yẹ kí wọ́n jẹ́ pé ta náà wọ́n gbé sí pé ya gbangba kì í ṣe oríta mẹ́ta bẹ́ẹ̀ ti ṣe ń gbé ẹlẹ́ẹ̀kejì nìyẹn. ẹlẹ́ẹ̀kẹta wọ́n ní pé nǹkan tó fà tó fi lọ bẹ́ẹ̀ kẹ́ bó ṣe jẹ́ pé fífẹ́ tí wọ́n ń fẹ́ ra wọn ni tó fi fà á so tó yẹ pé Islam ti padà kó ó ti prohibit ẹ o Islam ti hánà rẹ̀ kò tọ́ mọ́ kẹ́nìkan máa rò pé èmi náà lè máa fa ọmọ mi fúnra báwọn kò tọ́ nínú Islam
kódà ọmọ ilé mi gan kò lè fẹ́ sisters méjì kó wá fẹ́ siblings méjì kò lè fẹ́ mọ́ nínú Islam wà á ń tẹ́jú mọ̀ owó bẹ́ẹ̀ lẹ́nu òkútẹ́ ní o gbúdọ̀ fẹ́ ẹ̀gbọ́n àtàbúrò ká tó wá ní pé kò sí wàá fẹ́ àbúrò tiẹ̀ ẹ̀gbọ́n àtàbúrò láti lé mi là ń sọ òun o ká tó wá ní ẹni tí wọ́n bí wà tí bàbá tó jẹ́ pé sibling rẹ̀ kó ló fẹ́ kò tọ́ nínú Islam so gbogbo yìí láì máa gbọ́ pé ìyẹn ò tọ́ eléyìí ní ò tọ́ ok wọ́n wá ní bó ti ṣe lọ nígbà yẹn àfọwọ́ Ibn Abbas radiyallahu anhuma wọ́n ní kò sí aláìní gbà òun ẹ̀ náà rí i pé nígbà wọn á ní pé gbogbo àwọn tí wọ́n ń bẹ láyé gbà wọn Ádámù àtàwọn ọmọ rẹ̀ náà ni àwọn tó ti bí gbà wọn kò sáláìní tá ní lágbájá ọ̀dà ẹja ẹ̀ṣẹ̀ sàárà fún un ó ti yé nísìn ìka tó fi sọ fún ọnù ìwọ tó bá fẹ́ máa lo eléyìí gẹ́gẹ́ bí evidence àbí gẹ́gẹ́ bí proof tó yẹ máa rí proof rẹ̀ fún wa pé àá náà lè máa gbé pèsè káà náà máa kọ̀ dáma rẹ̀ ká máa kọ̀ rọ́bà rẹ̀ á sọ fún wa pé irọ́ o òun náà ká máa sàkín àwọn aláìní wọ́n wà nísìn tíyàn lè tàṣọ́ dákọ̀ fún ó ti yé ọ so ó ti yé wa báwọn gbọ́dọ̀ yé wa so nígbà yẹn àfáà ní pé anahu lam yakun miskinun yutasaddaq alayhi kò sí aláìní kan táwọn afẹ́ fún sàárà nígbà yẹn òun ló fi jẹ́ pé wọ́n fi ṣe bí wọ́n ṣe ṣe nì ó ti yé àmọ́ kùrùbánù ni ó wà nígbà yẹn tí èèyàn máa fi ń kọ̀ rọ́bà síwájú ọlọ́run ọba so kí a má tó mọ àwọn ọ̀rọ̀ mẹ́ẹ̀ tó ń bẹ tó jẹ́ pé a ti sọ ṣáájú tí àfáwà Ibn Abbas tí àwọn náà tí wọ́n padà tún sọ so kódà àmọ́ nínú àfikún Allahu Akbar nínú àwọn àfikún tí ó wà nínú ọ̀rọ̀ Ibn Abbas yìí wọ́n ló sọ fún pé madhan bí what is my sin what is my fault kí ni ẹ̀ṣẹ̀ mi kí ló o ṣe fẹ́ máa blame mi so ó sọ síbẹ̀ nínú àlékún tó wà nínú kíni ti àfáwà Ibn Abbas ọ̀rọ̀ tí àfáwà Ibn Abbas èyí tí àfáwà Al-Awfi tí wọ́n gbà wá látọ̀dọ̀ àfáwà Ibn Abbas ìnìyẹn nísìn a ti mọ ẹni tó pààyàn a dẹ̀ ti mọ ẹni tí wọ́n pa ó ti yé so níbẹ̀ yẹn a dẹ̀ ti mọ gbogbo àwọn nǹkan tó yẹ ká mọ̀ so nínú àwọn durus tí a padà gbọ́dọ̀ wá mọ̀ so mo ti sọ díẹ̀ síwájú òun náà ni pé ẹ̀rí àwọn ọmọ náà wọn lè jọra wọn wọn lè jọra wọn bàbá kan máa gbìyànjú yóò máa bẹ lọ́hùn kọ́lọ́hùn ọba an yarzuqahu dhurriyatan tayyiba ọlọ́run bùnmi lọ́mọ dáadáa ọmọ tẹ́ ẹ bá wá ń kẹ́fí sí pé bóyá ọmọ eléyìí ìṣesí tiẹ̀ máa fẹ́ yàtọ̀ ẹ̀ ní fi àdúrà lẹ̀ lórí ẹ̀ pé ọlọ́run ọba mọ́sà bá ń yí ọmọ yí padà ọlọ́run bá ń yí ọmọ yí padà ìyẹn máa ń sọ bẹ́ẹ̀ habli minas salihin aslihli dhurriyati ọlọ́run bá ń tún àwọn ọmọ mi ṣe ìyẹn máa ń ṣàdúrà bẹ́ẹ̀ ọmọ ò lè jọra wọn o àmọ́ eléyìí wò ní kí ìyẹn máa ṣàdúrà láti pé kọ́lọ́run bá yẹn tún àwọn ọmọ yẹn ṣe so àkọ́kọ́ rí yẹn mú ẹ̀rí èèyàn kan náà ló bí wọn àtọ̀ kan náà ni wọ́n fi bí wọn Kọ̀bíl òun ya bó ti fẹ́ yà ó yà páńlé ó yà pátá ó ya gbogbo báwọn Yorùbá sì máa ń pèèyàn ẹni tó bá le Habil òun jẹ́ńtù òun jẹ bàbá jẹ́jẹ́ òun ó wà mùtàwádìí ó jẹ́ ẹni tí ń rẹ̀ rẹ̀ lẹ̀ èèyàn kan náà ló sì bí wọn so níbẹ̀ yẹn nínú àwọn dùrúùsù tí àkọ́kọ́ múnà nìyẹn so bákan náà nínú àwọn dùrúùsù tá a máa tún máa mú òun ni àwọn ẹ̀kọ́ tí mo sọ nínú àwọn ọ̀rọ̀ àlúùlù tó jáde látẹnu àfáà wa Habil ẹni tó yẹ kó wò pé àbábá àwọn gbálì jẹ́ náà rí náà tó yẹ kí kinní yẹn máa gún kó máa wò pé àwa gan àlìjẹ́nà inú ìtọ̀dá fi bí àwọn ẹ máa pé báwọn yẹn ṣe máa fọ́nbù nìyẹn láyé tá a wà yẹn ẹnu yóò gbà ìtọ̀dá fi bí àwọn oúnjẹ àlìjẹ́nà wà ń bẹ̀ náà ṣe máa rú báyẹn bó ti ó yẹ kó fọ́nbù kò wá fọ́nbù gẹ́gẹ́ bí nǹkan tí mo máa ń sọ fáwọn tá a jọ wà láàárọ̀ síwájú kí n tó wọnú prógráàmù yìí mo sọ pé nínú àwọn kéwú tó yẹ pé láti kékeré tá a ti wà nílé kéwú nílé kéwú lọ́dọ̀ àwọn bàbá òun kọ́lọ́n kó bá ṣàlékún kó bá dúpẹ́ fún gbogbo àwọn tí ọlọ́run bá lò ní sábàbí tí ọlọ́run fi ní kí nǹkan yé wa so nígbà tá a fi wà nílé kéwú tá a wà ní zumrọ̀ tó dàdà bí alkamaliya nínú àwọn kéwú tá a gbọ́yé
tá a wà ní kékeré nígbà yẹn ilal an torí pé nu súnà ni kíyàn mọ ọlá fún ọlọ́lá á padà síbẹ̀ yẹn so nínú àwọn akéwò tá a gbọ́ ìgbà tọ́nà sí ni kó jòkónú làákàyè wọn ni pé alfakhru alla taftakhir fáàrí ni kò má ṣe fáàrí kò ní nǹkan tó pọ̀ jamburata tó yẹ kó fi ṣe fáàrí kò má ṣe fáàrí alfakhru tarkul fakhri fáàrí ni kíyàn fi fáàrí lẹ̀ so bí báyìí wọn náà ni a máa dúró fún ẹ́písòdì eléyìí so yíyí dàtún fi padà sí orí ètò yìí à ń kíra wa pé asalaamu alaykum wa rahmatulahi wa barakatuh.